CAC Christ Apostolic Church City of Praise ni mo n wi opposite to Kushwa Grammar School ni mo dakeke labẹ alaṣẹ evangelist Ezekiel Olaoluwa baba alakode ohun. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run wa ti ń bẹ ní ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ àti àánú tá a tún rí gbà ní àkókò yìí láti wà níwájú ẹ̀yìn Ọlọ́run tẹ tún dá ẹ̀mí wá sí. Olúwa gbọ́ pé wa ń gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wò mí, láti máa gbọ́ mi, a dára fún yín. Èmi àti ẹ̀yin a ó de ìjọba Ọlọ́run ní orúkọ Jésù Kristì Olúwa wa, àmí. Ọ̀rọ̀ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ tí a rí gbà ní àkókò yìí. Ọ̀rọ̀ tí Olúwa tún fi rán wa sí ẹ̀yin ọmọ Ọlọ́run, mo fẹ́ ká fara balẹ̀. Mo pe kókó ọ̀rọ̀ náà ní àwòrán ìjọ àtijọ́ pẹ̀lú àwòrán ìjọ ìsinsìnyí. Ẹ̀yin ọmọ Ọlọ́run tòótọ́ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Gbogbo ìjọ Ọlọ́run pátá ní àgbáyé àtàwa ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Àwòrán ìjọ àtijọ́ àti ìjọ àkókò yìí, a fẹ́ gbé yẹ̀wò síra wọn. Kí ni ìyàtọ̀? Báwo ló ṣe rí síra wọn? Ẹ̀yin ọmọ Ọlọ́run, àwòrán ìjọ àtijọ́ ẹ̀rí. Ẹ jẹ́ kí gbogbo wa wà nínú tẹlifíṣàn ẹ̀mí báyìí kí a sì gbé síwájú wa. Ẹ̀rí, báwo làwọn àtijọ́ ti ṣe? Báwo ni àwọn àtijọ́ ti ṣe? Báwo ni wọ́n ṣe ṣe sinimá wọn nígbà náà? Tí Olúwa dẹ̀ jókòó tì í, tí Olúwa wò ó, tí wọ́n sì pàtẹ́wọ́ fún wọn. Báwo náà ṣe ti wọn nígbà yẹn? Báwo ni wọ́n ṣe kúnjú òṣùwọ̀n níwájú Ọlọ́run ní àkókò tiwọn? Jẹ́ ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ ní oore ọ̀fẹ́ láti máa wò mí. Ẹ̀rí, ó yẹ ká kẹ́kọ̀ọ́ lórí eléyìí. Àwòrán ìjọ àtijọ́ àti ìjọ ìsinsìnyí. Ẹ̀rí, nínú ìṣe àwọn apóstélì, ibẹ̀ ni mo kọ́kọ́ fẹ́ mú wa lọ. Mo pín ọ̀rọ̀ yìí sí bíi mẹ́ta tàbí bíi mẹ́rin. Àwọn tá ó kíyèsí nínú ìwà àti ìṣe àti iṣẹ́ àwọn àtijọ́, iṣẹ́ wọn nínú ìjọ àtijọ́, lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run àtijọ́ àti títàkókò yìí. Ìjọ ti àtijọ́, kí ni àmúyẹ tá a rí lára wọn tó dùn mọ́ Ọlọ́run nínú? Àwọn ìránṣẹ́ Ọlọ́run àtijọ́, kí ni àwọn nǹkan tí Olúwa rí lára wọn tó dùn mọ́ wọn nínú? Ẹ gbọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kíyèsí gbogbo àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ yìí. Number one, ní àtijọ́, a rí gbangba pé àwọn ìránṣẹ́ Ọlọ́run àtijọ́, wọ́n gbé ọ̀rọ̀ Ọlọ́run lékè. Ìrònú pè wàdà, ẹ̀rí, ọ̀rọ̀ ìrònú pè wàdà, iṣẹ́ ìjèrè ọkàn, ọ̀rọ̀ sísọ fún ìrònú pè wàdà ní ojúlé dójúlé, ní inú ìjọ àti nínú ìsọjí gbogbo tí wọ́n ṣe lákòókò náà. Ẹ má gbàgbé pé ní àkókò tiwọn kò sí rédíò bíi tẹ́lẹ̀yìí, kò sí gbohùngbohùn bíi tẹ́lẹ̀yìí. Wọ́n kì í lo máìkì nígbà tiwọn, wọ́n kì í tẹ póstà, kò sí tẹlifíṣàn tí wọ́n fi lè kéde ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Olúwa pàtẹ́wọ́ fún wọn nígbà tó wo fọ́nrán tí wọ́n ti ń ṣiṣẹ́ níbi tí Olúwa jókòó sí, nígbà tí Olúwa wo àwọn iṣẹ́ wọn ní àkókò náà. Ẹ̀rí, inú Olúwa ń dùn sí wọn nítorí pé wọ́n ń wàásù látojúlé dojúlé, wọ́n ń wàásù nínú ìjọ Ọlọ́run, wọ́n ń wàásù nínú ẹ̀rí, nínú ìsọjí tó bá ti mú ìta gbangba dání. Ẹ̀rí, àwọn ènìyàn ọkàn wọn balẹ̀, ẹ̀rí, ọkàn àwọn ènìyàn balẹ̀, inú àwọn ènìyàn ń dùn, wọ́n sì ń rí ìgbàlà, wọ́n sì ń rí ìṣẹ́gun. Nínú ìṣe àwọn apóstélì orí ìkejì, tí a bá wo ẹsẹ 41, a ó rí wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ náà ni wípé Pétérù ó wàásù, ẹ̀rí, tí Olúwa sì jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ó wọnú àwọn ènìyàn. Nínú ìṣe àwọn apóstólì orí kejì ẹsẹ 41, ó nítorí náà àwọn tí ó sì fi ayọ̀ gba ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ rẹ̀, a bamtisi wọn ní ọjọ́ náà, a sì ka ìwọ̀n 1,000 ọkàn fún wọn. Ẹ̀rí, wọ́n sì dúró ṣinṣin nínú
ẹ̀kọ́ àwọn apostoli àti ní ìdàpọ̀ ní bíbú àkàrà àti nínú àdúrà ẹ̀rí èyí ṣàpẹẹrẹ pé àwọn tí a yí padà lọ́jọ́ náà lọ́jọ́ kan ṣoṣo 3000 ènìyàn ẹ wá wo ayé wa lónìí ẹ̀yin ọmọ ọlọ́run ẹ̀rí a lè rí lódìdí ọdún kan bóyá la fi lè rí ní stéètì kan la fi lè rí ènìyàn 1000 tí àwa ìránṣẹ́ ọlọ́run jèrè padà sínú ìjọ lónìí ẹ̀rí àwòrán àkọ́kọ́ tá a rí tó wúni lórí nínú ìjọ àtijọ́ ò leléyìí ẹ̀rí nínú ìṣe àwọn àpòsílẹ̀ orí kẹjọ àtẹ̀sẹ̀ ìkẹrin sí ìkẹjọ bákan náà pétérù ó lọ sí samaria ó wàásù ọ̀rọ̀ ọlọ́run ẹ̀rí bíbélì wípé ẹsẹ̀ ìkẹjọ yẹ wípé ayọ̀ púpọ̀ sí wà ní ìlú náà nítorí pé nínú ìsọjíyẹ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n jáde wá àwọn tí ogun wà nínú ayé wọn àwọn tí wàhálà wà nínú ayé wọn àwọn tí wọ́n ní ẹ̀mí òkùnkùn àwọn tí wọ́n ń bọ òrìṣà àtàwọn tí èṣù ń dá lóró gbogbo wọn ni wọ́n rí ìtúsílẹ̀ wọ́n sì rí ìwòsàn wọ́n rí ìmúláradá bíbélì wípé ayọ̀ púpọ̀ sí wà ní ìlú náà ṣùgbọ́n nígbà tí ò sí ìránṣẹ́ ọlọ́run gidi lónìí bíi ti pétérù kò sí akọ́ni bíi ti joshua kò sí akọ́ni bíi tàwọn ìgbàanì ẹ̀rí ẹ wá wo tó ń ṣẹlẹ̀ sí wa lónìí ẹ̀rí ayọ̀ ò sí lórílẹ̀‐èdè nàìjíríà ayọ̀ ò sí nípínlẹ̀ kọ̀ọ̀kan mọ́ ẹ̀sẹ̀ di mẹ́ta épìnlẹ̀ nítorí pé a ò kéde ìgbàlà mọ́ ẹ̀yin ọmọ ọlọ́run o níbo là ń bá lọ mò ń bá wa sọ̀rọ̀ bí ọmọ ọlọ́run tòótọ́ mò ń gbàdúà fún gbogbo ẹ̀yin àyànfẹ́ ọlọ́run lórúkọ jésù yóò dára fún wa ẹ jẹ́ kí iye wa kó sí ní àkókò yìí àwòrán ìjọ àtijọ́ la rí yìí wọ́n ń wàásù ọ̀rọ̀ ọlọ́run ní àkókò tiwọn ẹ̀rí wọ́n nífẹ̀ẹ́ ní àkókò tiwọn ara nǹkan tá a rí nínú ayé wọn ní ìfẹ́ ìṣọ̀kan nígbà náà ó gbóná ẹ̀rí ara nǹkan tá a rí kọ́ nínú ìrìn àjò àwọn ìjọ àtijọ́ ní ìṣọ̀kan ìfẹ́ ẹ̀rí àti ìgbàgbọ́ ó ń jẹ́ kíṣẹ́ ìyanu kó wà láàrin wọn nígbà náà ẹ̀yin ọmọ ọlọ́run tẹ́ ń gbọ́ mi lákòókò yìí mi ń gbàdúrà fún wa lórúkọ jésù a ò ní dèrò ẹ̀yin o ẹ jẹ́ aronú ẹ̀rí ó fẹ́ ká kẹ́kọ̀ọ́ lára àwọn ìjọ àtijọ́ ká gbé yẹ̀wò sóhun tó ń ṣẹlẹ̀ lákòókò yìí ṣé bí wọ́n ṣe ń ṣe látijọ́ la ṣe ń ṣe lákòókò yìí ẹ wo àwọn ìsọjí tá à ń ṣe gbogbo káàkiri lónìí ìsọjí owó ìsọjí pé ká gbéra wa kalẹ̀ bíi jésù ọ̀ngan a ò fi ìgbàlà han àwọn ènìyàn mọ́ ìsọjí owó kíkójọ sá ìsọjí ọrọ̀ ìsọjí òkìkí ẹ̀rí àwa ìránṣẹ́ ọlọ́run àkókò yìí ẹ̀rí ipò là ń lé owó là ń lé mọ́tò ńláńlá là ń lé àwọn ilé ńláńlá là ń lé a ò ṣiṣẹ́ tí olúwa rán wa bí eré bí àwàdà ìwàásù ojúlé dójúlé ó ti kú ìwàásù inú mọ́tò ó ti kú iṣẹ́ ìránṣẹ́ ìta gbangba ẹ̀rí kò sí ìjèrè ọkàn bẹ́ẹ̀ mọ́ nítorí pé ìwà bí ẹ̀mí ọlọ́run ó ti fi wá sílẹ̀ èmi ń gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ lórí ọ̀fẹ́ láti gbọ́ mi lórúkọ jésù a ò ní jẹ̀bi ọ̀rọ̀ rẹ̀ ẹ gbọ́ mi sà síwájú àti síwájú sí kí n tó parí ọ̀rọ̀ mi ẹ̀rí mo fẹ́ sọ nípa ìforítì àti ìfaradà àwọn àtijọ́ àwọn ìránṣẹ́ ọlọ́run àtijọ́ wọ́n ní ìforítì wọ́n sì ní ìfaradà nínú iṣẹ́ ìránṣẹ́ wọn àwọn ò sọ pé kò sówó ẹ̀rí wọ́n á ṣe nítorí pé bí wọ́n rówó bí wọn ò rówó rárá wọ́n ṣe nínú ìfaradà nínú àkísà nínú àìní òun ni wọ́n ti ṣe ẹ̀rí àwọn bàbá wa àtijọ́ ẹ̀rí wọ́n ń ṣiṣẹ́ yẹ wọn ò wo ẹ̀yìn kò sí mọ́tò nígbà yẹ ẹsẹ̀ ni wọ́n fi ń rìn káàkiri ṣùgbọ́n ẹ̀mí mímọ́ àti agbára ọlọ́run bẹ lára wọn ẹ̀rí wọ́n ń ṣe nínú ìfaradà wọ́n fi ẹ̀mí wọn fi lélẹ̀ ẹ̀rí wọ́n bẹ̀rù wọ́n ń ṣe láì bẹ̀rù nígbà tí ò sówó lọ́wọ́ wọn paul tiẹ̀ sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ẹ̀rí nínú kọ́ríntì kejì orí kẹfà ní àti ẹsẹ̀ ìkẹrin mo fẹ́ kabẹ̀ yẹn náà fún wa kí n tó dákẹ́ ẹ̀yin ọmọ ọlọ́run mo fẹ́ kẹ́ fọkàn balẹ̀ ẹ gbọ́ mi bíbélì wípé paul wípé ṣùgbọ́n ní ohun gbogbo àwa ń fi ara wa hàn bí àwọn ìránṣẹ́ ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ sùúrù nínú ìpọ́njú
ninu aini ninu wahala nipa ina ninu tubu nipa irukerudo nipa ise ninu irora nipa ise ninu irora ninu igbawe nipa iwa mimo nipa imo nipa ipamora nipa iseun nipa emi mimo nipa ife aisetan nipa oro otito nipa agbara olorun nipa ihamora ododo nipa otun ati nipa otun ati nipa osi nipa ola ati nipa egan nipa ehin buburu ati ehin rere bi eletan sugbon ajasi oloto bi eni ti ko mo sugbon amo bi eni ti a ko mo sugbon amo wa daju bi eni ti o nku lo sikiesi awa wa laye bi eni ti bi eni ti ana a ko se pa wa bi eni ti o kun fun ibanuje sugbon awa nyo nigba gbogbo bi talaka sugbon awa so opolopo di oloro bi eni ti o bi eni ti ko ni nkan sugbon awa ni ohun gbogbo e gbo awon oro agbara yi eri ninu korinti keji ori kefa ese ikerin si ese kewa ni mo ka fun wa yi eyin te ni bibe ilowo e ka laye ara yin ke gbe yewo eri gbogbo kan won yi awon iranse olorun atijo won je ko di won lowo won wa asu oro na ninu aini eri sibe won pa won lara won na won eri ninu ise awon apostle na ni lati ri pe won na awon apostle won si kilo fun won kan ma soro olorun mo eri ni ise awon apostle ori keji won na won wi pe kan ma si soro olorun mo eri bibeli wi pe won kora won jo won si lo gbadua eri won da si oro won sibe sibe won soro olorun eri apa ninu won sibe won o dake atu won ka sibe won o dake eri ni nigba aye apostle babalola agbo ninu itan wi pe baba so otito ni ilu kan ti a npe ni otuo ni Ondo State asi ni ni Ondo State asi mo baba eri bi arufin leyin eleyi amu baba ada won pada si ilu Ilorin won si se idajo won nibe won si gbe baba apostle lo si ilu Benin lati lo se ewon eri baba se ewon osu mefa won wa ninu ogba ewon fun osu mefa jeje mo pe ko dise ranse baba lowo eri bi baba yi ti ni okiki to e lo wo ninu itan ninu ogba ewon yi baba yi ton wa so fun awon kan nibe ti a pe ni olokiki loni ti gbogbo agbaye mo ninu ogba ewon ti a fi baba si sugbon loni awa o fe seru e se la saka kiri ife owo ife ipo ife okiki o la ni loni erin iranse olorun inu olorun baje fun wa ni pelu bi yin ti a so aye da bi aye ti da loni owo awa iranse olorun lo ti wa bi o le ti poju loni bi awon adigunjale se po laye loni gbogbo iwa ipa owo awa iranse olorun lo ti wa nitori pe a o waasu oro olorun ise ti oluwa ran wa a o se mo ti fe ka mo wi pe ijiya re nbo lori wa mo so ninu message mi kan wi pe o ti ijo da lakoko yi ati bi aye ti da lakoko yi o ye ki gbogbo awa iranse olorun ka kawo lori ka ma sun kon ni nitori pe oju nti ni pelu bi oruko wa ti baje ati awon iwa ipa to gba owo wa ni gboro ati awon ta lepa opopolopo iranse olorun loni eri won a ko mo to tele won leyin bi gomina bi president eri a ni owo awon jibo nla nla lowo sugbon a o ni owo irere lowo eri a o ni owo ta fi ra bibeli fa won ti won o ni igbala eri ife aye o gba okan wa inu olorun odun si wa mo so nu message mi kan wi pe awon angeli orun won sofo Jesu Oluwa so ko funra ara re eri Jesu so ko awon angeli Olorun so fo ni ohun ti igbagbo ati ijo da laye loni e wo ijo bo se ri eri a o niyi mo ati dira darada nitori pe a ko lati se ohun ti Olorun ran wa nitori na aworan ijo atijo ati aworan ijo akoko yi oni mo fe ko ye wa die bo ti e je pe ko si akoko sugbon gbogbo eyin te ni emi Olorun e gbe lo sinu emi bo ba ma yi pada owo re ni o ti wa owo mi ni o ti wa e ja pada si ese aaro bi Oluwa ti fe e ja wa isokan ri ka wa igbagbo ri ka wa ife ri ka se ka wa otito ri ka se waasu ijere okan ka sise ijere okan ka sise igbala ka waasu iwaasu ojule dojule e ja gbe dide iwaasu inu moto e ja gbe dide bible study o ti ku ninu awon ijo kan ti pe koda ti won ti sin oku re papa jeje mo wipe ko si
eko eko oro olorun ninu awon ijo kan mo ti o si ni be tele e je agbedide e je agbedide e je pe gbogbo awon agutan ti an ti lo tawo asu fun won awa la nle won seyin elomi awa si soji wa won si kabamo wipe awon wa sinu soji a gbogbo owo won la ma gba a gba phone won a gba kan number won eri won ti ri wa bi olori buruku o fe ka mo wipe eleki sona inu olorun odun si wa nitori pe a ti ba ijo je e je aye pada eyi ni imoran mi si gbogbo eyan omo olorun awa ta n lo si joba olorun eyi ni imoran mi si wa emi n gbadua fun yin ni oruko jesu atemi ateyin a o de joba olorun titi ti a o tutu gbohun ara wa e je pada sinu irin ajo igbagbo atijo mo n gbadua loruko jesu yo dara fun yin o oruko mi ni ajinrere sike dari ola oluwa ti gbogbo eniyan pe ni baba alakodeon alaafia fun gbogbo eyan omo olorun lapapo loruko jesu kristi oluwa wa amen ese